káàbọ̀ sínú yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọ́rìnsínúọlá Àjàgbé. A ti bẹ̀rẹ̀ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ní èyí tí a mọ̀ sí ìpìlẹ̀ èdè yìí, èyí tí mo ti ṣèpinnu láti kọ́ wa lórí afẹ́fẹ́. Lónìí a fẹ́ wo àwọn álífábẹ́ẹ̀tì méje tó kù sílẹ̀ nínú márùndínlọ́gbọ̀n tí mo pè gbogbo álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ẹ má gbàgbé nígbàkúgbà tí ẹ bá wo fídíò yìí, ẹ kọ èrò ọkàn yín sílẹ̀ lábẹ́ fídíò náà. Ẹ subscribe léyìí tí ó fún yín láǹfààní láti rí ohun mìíràn tí mo bá ń ṣe sórí afẹ́fẹ́ gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ má gbàgbé láti fi hàn wípé ẹ nífẹ̀ẹ́ fídíò yìí, ẹ sì fi ṣọwọ́ sí àwọn olólùfẹ́ yín kí àwọn náà kọ́ ohun tí ẹ ń kọ́ lórí afẹ́fẹ́. Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ ṣe àgbéyẹ̀wò àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tí a ti kọ́, tí ẹ kọ ọ̀rọ̀ mìíràn tí àwọn álífábẹ́ẹ̀tì kọ̀ọ̀kan yìí tí a ti kọ́ tó lè bẹ̀rẹ̀ rẹ̀ tí ẹ fi ṣọwọ́ sí mi. Ẹ káre, mo yìn yín gẹ́gẹ́ bí ẹni tí ó ń bá mi lọ. Lónìí a fẹ́ wo ibi tí iṣẹ́ kù sí lórí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, ṣùgbọ́n kí n ká tó mẹ́nu bà èyí tó kù, ẹ jẹ́ ká wò láti ìbẹ̀rẹ̀. H, B, D, H, H, F, G, B, H, G, K, L, M, N, H, H, P, R, C, Sh, T, Who, We, Yi. Nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá èyí tí a ti kọ́ sẹ́yìn, a ti ṣe àgbéyẹ̀wò àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí: A, B, D, H, H, F, G, B, H, K, L, M, N, H, H, P. Lónìí ibi tí a ti máa tẹ̀síwájú òun ni rí. Ẹ jẹ́ ká wò látorí rí dé yí. Àwọn ọ̀rọ̀ wo ni àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí wọ́n lè bẹ̀rẹ̀ rẹ̀? Ẹ jẹ́ ká wò ní ẹyọ kọ̀ọ̀kan. Rí. Ọ̀rọ̀ wo ni rí lè bẹ̀rẹ̀ rẹ̀? A lè sọ pé rọra, rọra. Àwọn elédè Gẹ̀ẹ́sì náà bá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n á ní gently, gently, rọra. A ti lè rí rírà, rírà, ìyẹn ni buy, buy, rírà, to buy. Álífábẹ́ẹ̀tì tí ó kàn òun ni sí, sísì. Sísì jẹ́ ọ̀kan lára irúfẹ́ owó tí wọ́n ná ní ilẹ̀ Yorùbá. Sísì. A tún lè rí ọ̀rọ̀ míì gẹ́gẹ́ bí sísí, sísí, sísí. Èyí tọ́ka sí young lady, young lady. Sísí wọ́n á pè ní young lady nínú èdè Gẹ̀ẹ́sì. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni álífábẹ́ẹ̀tì yìí lè bẹ̀rẹ̀ rẹ̀. Ó jù bẹ́ẹ̀ lọ, nígbà tí a bá ṣe ìrònú jinlẹ̀ tí a sì wò, a máa rí irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Òmíràn ni ṣí, sílè,
sílè ó tún jẹ́ ọ̀kan lára irúfẹ́ owó tí wọ́n ní ilẹ̀ Yorùbá. Wọ́n lè ní sílè kan, sílè méjì, sílè mẹ́rin, sílè márùn-ún. ọ̀rọ̀ mìíràn tí ṣí tún lè bẹ̀rẹ̀ rẹ̀ òun ni ṣọlá. ṣọlá nínú àkọ́tọ̀ àtijọ́ àwọn kan lè kọ báyìí, wọ́n ní ṣọlá, ṣùgbọ́n lẹ́tà méjèèjì yìí òun ló dúró fún lẹ́tà kan yìí ṣí. ìdí nìyí tí yàtọ̀ fún wa láàrin álífábẹ́ẹ̀tì yìí àti álífábẹ́ẹ̀tì èyí tí a pè ní sísí àti sísì. sí, ṣí, ìyẹn la fi ní sílè, ṣọlá. álífábẹ́ẹ̀tì mìíràn èyí tí ó kàn nínú èdè Yorùbá òun ni tí. tí a bá wò ó a máa rí tuntun, a máa rí ọ̀rọ̀ tuntun, tuntun. tuntun ìyẹn ni something that is new, brand new something, tuntun. tútù, tútù ìyẹn ni kí nǹkan sí ní orí rẹ̀ pé cold or ice, cold or ice, tútù. álífábẹ́ẹ̀tì mìíràn tí ó kàn òun ni wú. nínú èdè Yorùbá àjùmọ̀lò a kò ní ọ̀rọ̀ tí lẹ́tà yìí lè bẹ̀rẹ̀ rẹ̀, ṣùgbọ́n nínú àwọn èdè àdúgbò bí àwọn èdè Ìjẹ̀ṣà a lè ní ọ̀rọ̀ tí wọ́n lè pè ní báyìí. ohun tí a fi máa sọ pé ilé wa ní ulé, ulé. ní inú èdè Ìjẹ̀ṣà yìí tàbí àwọn Èkìtì nínú wọn láti lè rí ọ̀rọ̀ tí álífábẹ́ẹ̀tì hu lè bẹ̀rẹ̀ rẹ̀, ṣùgbọ́n nínú àjùmọ̀lò èdè Yorùbá a kò lè rí ọ̀rọ̀ tí hu lè bẹ̀rẹ̀ rẹ̀. ní báyìí ẹ jẹ́ ká lọ sí orí álífábẹ́ẹ̀tì èyí tí ó kàn tí a pè ní wí. a lè rí ọ̀rọ̀ bíi wíwọ̀, wíwọ̀, that is to put on something, wíwọ̀. wúwo, wúwo. tó bá ní nǹkan wúwo nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á ní it is heavy. ó wúwo, it is heavy. wúwo, heavy. a rí wíwọ̀ ètí elédè Gẹ̀ẹ́sì ó pè ní to put on. wúwo, heavy. èyí tí ó kàn yìí nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá òun ni yí. a lè rí ọ̀rọ̀ bíi yẹ̀rì, yẹ̀rì, yẹ̀rì. ọ̀rọ̀ bíi yẹ̀rì àwọn elédè Gẹ̀ẹ́sì á pè yẹ̀rì ní skirt. nínú èdè Yorùbá àwọn aṣọ tí àwọn ìyá wọn máa ń wọ̀ láyé àtijọ́ a máa rí ẹ̀wù àti yẹ̀rì. tá bá sọ pé yẹ̀rì wọ́n lè jẹ́ èyí tí à ń pè ní skirt. skirt yẹn wá lè jẹ́ tá a wọ̀ síta tàbí èyí tí a wọ̀ sínú. àwọn elédè Yorùbá máa sọ wípé yẹ̀rì. ọ̀rọ̀ mìíràn tá a tún lè rí pẹ̀lú èyí òun ni yẹtí. yẹtí èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì ó pè ní hearing. tí a bá wò ó láti orí rí a rí pé a rí álífábẹ́ẹ̀tì rí, a sì lè rí ọ̀rọ̀ bíi rọra. àwọn elédè Gẹ̀ẹ́sì á ní pé gently. a rí rírà, to buy. a rí sí èyí tá a lè rí sísí, a sì lè rí sísì. sísì mo ṣàlàyé fún wa pé irúfẹ́ owó tí wọ́n ná ni. a rí ṣí, lábẹ́ ṣí a lè rí ṣílè, ṣílè. a sì lè rí ṣọlá. ẹ má gbàgbé nígbà tá a bá fẹ́ pe álífábẹ́ẹ̀tì yìí a máa pè é bígbà tí à ń pe s àti h nínú èdè Gẹ̀ẹ́sì, s and h nínú èdè Gẹ̀ẹ́sì. a máa bẹ́ẹ̀ la ṣe máa pe lẹ́tà kan yìí. ìdí nìyí tó fi jẹ́ pé nínú àkọ́tọ̀ òde òní irú ọ̀rọ̀ báyìí ká kọ c àti h papọ̀ kò bá
àkọ́tọ̀ òde òní lọ nínú èdè Yorùbá. Ìdí nìyí tó yẹ pé lẹ́tà yìí èyí tá a pè ní álífábẹ́ẹ̀tì ṣí òun ló máa dúró sí irú ipò yìí. Álífábẹ́ẹ̀tì mìíràn òun ni tí, a lè rí tuntun a sì lè rí tútù. Tuntun òun ni nǹkan tí àwọn elédè Gẹ̀ẹ́sì ó pè ní new, brand new something. A lè rí tútù èyí tí wọ́n pè ní cold. Mo ṣàlàyé fún wa wípé nínú àjùmọ̀lò èdè Yorùbá kò sí ọ̀rọ̀ tó ṣe ìtẹ́wọ́gbà tí lè bẹ̀rẹ̀ rẹ̀, ṣùgbọ́n nínú àwọn ẹ̀ka èdè bí èdè àwọn Èkìtì, àwọn Oǹdó, àwọn Ìjẹ̀ṣà, a lè rí ọ̀rọ̀ tí máa bẹ̀rẹ̀ rẹ̀ nítorí pé ibikíbi tá a bá ti rí i nínú èdè àjùmọ̀lò la máa rí nínú èdè abẹ́ ètò jẹ́ ti àwọn bíi Ìjẹ̀ṣà. Nínú èdè wọn a máa rí ulé, uṣu. Kàkà ká sọ pé iṣu wá ní iṣu, uṣu. Kàkà ká sọ wípé ilé wá ní ulé. Ṣùgbọ́n nínú èdè àjùmọ̀lò ẹ má gbàgbé mo ní kò sí ọ̀rọ̀ tó ṣe ìtẹ́wọ́gbà tí lè bẹ̀rẹ̀ rẹ̀ àfi nínú ẹ̀ka èdè. Òmíràn òun ni wí. A rí ọ̀rọ̀ bíi wíwọ̀, wíwọ̀. Ọ̀rọ̀ yìí àti tó bá ní pé wíwọ̀ wọ́n lè tọ́ka sí adìẹ tó lọ wọ̀. Tán bá ní adìẹ wọ̀ ó lè lọ sí ní adìẹ bẹ́ẹ̀ ti lọ sí ibi tó fẹ́ sùn sí wọn ló ti lọ wọ̀. Tán bá ní wíwọ̀ ó lè jẹ́ pé kéèyàn wọ aṣọ sọ́rùn to put on something. Wúwo, heavy. Tán bá ní nǹkan wúwo ó túmọ̀ sí pé kí ni o, it is heavy nínú èdè Gẹ̀ẹ́sì. Àwa rí álífábẹ́ẹ̀tì tó gbẹ̀yìn ìyẹn ni yí. A rí ọ̀rọ̀ bíi yẹ̀rì. Mo jẹ́ kó wá pé yẹ̀rì ìyẹn ni àwọn elédè Gẹ̀ẹ́sì ó pè ní skirt. A rí yẹtí èyí tí a ń pè ní earring. Tí a bá wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí a tún máa ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí lè bẹ̀rẹ̀ wọn. Ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nígbàkúgbà tẹ́ bá ti wo fídíò yìí ẹ fún mi ní àwọn ọ̀rọ̀ mìíràn ní abẹ́ ibi tí ẹ lè kọ èrò ọkàn yín sí ètí elédè Gẹ̀ẹ́sì ń pè ní comment. Ẹ fún mi ní àwọn ọ̀rọ̀ mìíràn tí àwọn lẹ́tà wọ̀nyí tí wọ́n lè bẹ̀rẹ̀ rẹ̀. Màá ṣe àgbéyẹ̀wò rẹ̀, inú mi yóò sì dùn sí láti rí irú àkọsílẹ̀ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé nígbàkúgbà tẹ́ bá ti rí fídíò mi ẹ rí dájú pé ẹ fi èrò ọkàn yín hàn pé ẹ ní ìfẹ́ sí irú fídíò bẹ́ẹ̀. Ẹ sì ṣe kí ni o, ẹ subscribe. Nígbà mìíràn tí bá tún ṣe iṣẹ́ mìíràn jáde á dé ọ̀dọ̀ yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ má gbàgbé mo sọ fún wa pé tá a bá rí ẹnikẹ́ni tó bá ní àkọsílẹ̀ kan tí ó fẹ́ túmọ̀ láti èdè Gẹ̀ẹ́sì sí Yorùbá tàbí Yorùbá sí èdè Gẹ̀ẹ́sì kó ṣe kí ni o, kó fi tó mi létí, kó gbéṣẹ́ náà fún mi ṣe. Màá ṣe lówó tí ò gara. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọrìnsínúọlá níbí báyìí la bá ọ̀rọ̀ álífábẹ́ẹ̀tì dé. Ìdí tí a ṣe yanjú rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni wípé òun ní ìpìlẹ̀. Ó dàbí ilé tó yẹ pé tí ò bá ní ìpìlẹ̀ kò sí nǹkan tá a lè kọ́ sí orí rẹ̀. Tá a bá gbìyànjú irú ilé bẹ́ẹ̀ ó ṣeé ṣe kí owó dànù. Ní báyìí tí a ti fi ìpìlẹ̀ èdè Yorùbá yìí lélẹ̀, nígbà mìíràn tí mo máa ní àǹfààní láti gbé iṣẹ́ mìíràn jáde, a lè sọ̀rọ̀ lórí àṣà Yorùbá, a lè rí lítírésọ̀ Yorùbá, a lè gbọ́ ìtàn, a sì lè wo gbogbo àwọn òǹkà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a bá fẹ́ ṣe ní èdè Yorùbá á rọrùn fún wa láti ṣe nítorí pé a ti fi ìpìlẹ̀ èdè náà lélẹ̀. Ẹ ṣé.